Àṣàkẹ́ ní kọrin. Ìyámọ̀dé bẹ́ o, ìyámọ̀dé bẹ́ o, Olúwa fún mi Àjọkẹ́ là wá kí, Olúwa fún mi Àjọkẹ́ là wá kí. Ìyámọ̀dé bẹ́ o, ìyámọ̀dé bẹ́ o, Olúwa fún mi Àjọkẹ́ là wá kí, Olúwa fún mi Àjọkẹ́ là wá kí. Alájọkẹ́, Alájọkẹ́ mi kú Bùrátù Ọdúnmọ̀dé o. Alájọkẹ́, Àjọkẹ́ o. Alájọkẹ́ mi kú Bùrátù Ọdúnmọ̀dé o. Àjọkẹ́ ọmọ onífẹ̀ẹ́ ọ̀bùrẹ́ ọmọ kábọ̀ owó rẹ̀ mọ́. Olúwa fún mi yìí lọ́mọ onífẹ̀ẹ́ ọ̀bùrẹ́ níbi ojúmọ́ rẹ tí mo bá ní nílé ayé. Bùrátù ó dá mi lójú pé ojúmọ́ ọdùnnú ló mọ̀ sáyé. Ọmọ tún dá mi lójú pé ojúmọ́ rẹ ni. Òde òní ní ìsọjọ́ òbí, òní ní ìsọjọ́ òbí ti ìyá Àjọkẹ́. Àjọkẹ́ ò wá nǹkan fi ìdílé kó mọ gbọ́rọ̀ wẹnu mi. Ọmọ ọlọ́jọ́ òbí àwọn ọmọ rẹ̀ náà mi wá tán ni mo kì í wárelé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àrèké Àjọkẹ́ Olúfúnmi ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ o, bí mo bá rọ̀gbọ́n yan bàbá rẹ̀ gbogbo rẹ̀ ló yé mi dáadáa. Àjọkẹ́ kàrèké ọmọ wa àgbọn lòkù, yá mọ̀ ọmọ arítí ọ̀gbọ́n, ọwọ́ àtìrìbọ́ ni ọlọ́ni, ọwọ́ onígbàdo àyà àyà tán ọbọ̀nìyàn bá já. Àjọkẹ́ ńlẹ́ ọmọ àsárọ́gun, ọmọ wa oníkọ̀gun, Olúwa fún mi ńlẹ́ ọmọ àsálọ́ nílé o, àsálọ́mọ̀ lóko Ìkòyí ẹ̀sọ́ ni. Àjọkẹ́ kàrèké ilé ọmọ wa lékèrè, ọmọ àtìrìbọ́ ni ọlọ́ni, ọwọ́ onígbàdo àyà àyà tán. Orí Àjọkẹ́ mọ̀ gbọ́rọ̀ wẹnu mi, Ìkòyí ẹ̀sọ́ ni wọ́n gòkè àwọn bàbá rẹ̀ yan bí lólú. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àdìlẹ̀ ògógún owó tó dé yan bí lólú ọmọ ọlọ́ta ẹ̀gìn àrọ̀nì gbọ́nra jìgì dẹ́rù òògùn. Ìkòyí rẹ̀ ọmọ àbọ̀ òbẹ́kẹ̀rẹ̀ jagun ẹ̀kọ́rọ̀ yan bí lólú ọmọ lérí ikú gbogbo mọ́kànlẹ̀ ẹkún ogun ọmọ bàtẹ́. Ìkòyí ọ̀rọ̀ kò jà wọ́n jà gbòòrò. Olúwa fún mi kú Bùrátù mọ́ gbọ́dọ̀ wẹnu mi. Ẹ̀sẹ̀ kò yí ni ọmọ jagunjagun tí jíṣẹ́ ogun fọba. Ìkòyí rẹ̀ ọmọ àdìlẹ̀ ògógún owó tó dé. Ìkòyí ẹ̀sọ́ lọ́mọ àbọ̀ bẹ́kẹ̀ jagun ẹ̀kọ́rọ̀ yan bí lólú ọmọ apọ́kọ̀ ọ̀fà kan, ọmọ apọ́ mẹ́rìndínlógún ọ̀fà mẹ́rìndínlógún, ọmọ apọ́ méjì ọ̀fà méjì, tó fi dórí apọ́ mẹ́wàá ọ̀fà mẹ́wàá nílé bàbá. Ẹrú Oníkòyí ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọn mọ̀wọ́ ogun. Ìkòyí rẹ̀ ọmọ Ìkòyí rẹ̀
tẹ̀sán àbò tẹ̀